Ẹ kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn odi, ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa Ọlọ́run wa olùfẹ́ wa wọn, àṣeyín lọ́ba torí pé ẹ̀yin ni Ọlọ́run wa. Ẹ kò fìgbà kan fi wá sílẹ̀ o. Àdúpẹ́ fún oore ọ̀fẹ́ yín o tó tún dì wá mú títí di èní. A tún ti rí ọjọ́ ajé mìíràn nínú oṣù kìíní ọdún tuntun. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ náà tí a ò gbéyàwó lénìí kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ o. Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ní ọjọ́ ajé ogúnjọ́ oṣù kìíní. Àkòrí tí a ò gbéyàwó sọ pé ó fẹ́ ó sì lè ṣe é, ó fẹ́ ó sì lè ṣe é. Àmú àkọ́sórí wa nínú ìwé Éfésù orí ìkẹta ẹsẹ̀ ogún. Éfésù orí ìkẹta ẹsẹ̀ ogún. Ìjẹ́ ẹni tí ó lè ṣe lọ́pọ̀lọpọ̀ ju gbogbo eléyìí tí a béèrè tàbí tí a rò lọ, gẹ́gẹ́ bí agbára tí ń ṣiṣẹ́ nínú wa. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Máàkù orí kìíní ẹsẹ̀ ogójì títí dé ẹsẹ̀ ìkarùndínláàádọ́ta. Máàkù orí kìíní ẹsẹ̀ ogójì títí dé ẹsẹ̀ ìkarùndínláàádọ́ta. Ọkùnrin kan tí ó dẹ́tẹ̀ sì tọ̀ wá, ó sì kúnlẹ̀ níwájú rẹ̀, ó bẹ̀, ó sì wí fún un pé, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́ o. Jésù ṣàánú rẹ̀, ó na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó wí fún un pé, mo fẹ́ o, ìwọ di mímọ́. Bí ó sì ti ń sọ̀rọ̀ lójú kan náà, ẹ̀tẹ̀ náà sì fi sílẹ̀, ó sì di mímọ́. Ó sì kúrò, ó sì kìlọ̀ fún gidigidi lójú kan náà, ó sì rán an lọ, ó sì wí fún un pé, wò ó, má ṣe sọ ohunkóhun fún ẹnikẹ́ni o, ṣùgbọ́n lọ fi ara rẹ hàn fún àlùfáà, kí o sì fi ẹ̀bùn ìwẹ̀nùmọ́ rẹ tí Mósè ti pa láṣẹ ní ẹ̀rí fún wọn. Ṣùgbọ́n ó jáde lọ, ó bẹ̀rẹ̀ sí ní kókìkí àti sí ìtàn ọ̀rọ̀ náà, ó ń tan ọ̀rọ̀ náà kalẹ̀ tó bẹ́ẹ̀ tí Jésù kò lè wọ ìlú náà ní gbangba mọ́ o, ṣùgbọ́n ó wà lẹ́yìn odi níbi jù, wọ́n sì tọ̀ ọ́ wá láti ìhà gbogbo ibi wá. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé. Gẹ́gẹ́ bí mo ṣe jíròrò lánàá, Ọlọ́run ni orísun gbogbo ìrànlọ́wọ́ àti pé ó lè ràn ọ́ lọ́wọ́ nínú èyíkéyìí ìṣẹ̀lẹ̀. Ó sọ nínú ìwé Jeremáyà orí ìkejìléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹtàdínníọgbọ̀n. Wò ó, èmi ni Olúwa Ọlọ́run gbogbo ẹran ara. Ohun kan ṣòro ṣe fún mi bí? Ó sọ fún Sárà nínú Jẹ́nẹ́sísì orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹrin dé ìkẹsàn-án pé yóò bí ọmọkùnrin o. Ó sì rẹ́rìn-ín, ó fèsì, ohun kan ṣòro fún Ọlọ́run bí? Ọ̀rọ̀ rẹ kò ṣòro fún Ọlọ́run o, ó lè ṣe ohun gbogbo. Ọ̀kan nínú àwọn ọmọ mi obìnrin, ó ti ń gba Ọlọ́run gbọ́ fún èso ti ẹ̀mí, èso ti inú, ṣùgbọ́n àwọn dókítà sọ fún pé kò lè bímọ láéláé o. Lọ́jọ́ kan, mọ̀lẹ́bí rẹ̀ kan pe ọkọ rẹ̀, ó ní, má ṣe fi owó rẹ ṣòfò mọ́ o, nítorí ìyàwó rẹ kò lè bímọ mọ́. Nígbà tí ó béèrè pé kí ló dé, mọ̀lẹ́bí náà sọ pé torí àwọn àjẹ́ ti yọ ilé ọmọ rẹ̀. Kò pẹ́ sí ìgbà náà, ó wá sí ìsìn ẹ̀mí mímọ́. Ọ̀rọ̀ Ọlọ́run sì wá báyìí pé ẹnìkan wà níbí o kò ní ilé ọmọ, ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé òun yóò fún ọ ní ìbejì. Ní oṣù yẹn ó lóyún o. Nígbà tí ó fẹ́ bí ọmọ, ọkọ rẹ̀ ní kí àwọn dókítà kí wọ́n ṣe iṣẹ́ abẹ fún. Dókítà náà gbé àwọn ìbejì náà jáde. Ó wí pé mo ti ń ṣe iṣẹ́ ìṣègùn òyìnbó yìí fún ọdún 24. Èyí ni ìgbà àkọ́kọ́ tí wọ́n gbé ìbejì jáde láìsí ilé ọmọ. A yọ̀ lórí ẹni náà o. Lẹ́yìn àwọn ọdún díẹ̀, mo gba ìpè láti ọ̀dọ̀ rẹ̀ wípé òun fẹ́ wá bẹ̀ mí wò pẹ̀lú àwọn ìbejì rẹ̀. Mò ń retí kí ó mú àwọn ìbejì tí ó ṣe àjọyọ̀ lórí wọn wá, ṣùgbọ́n ó yà mí lẹ́nu o pẹ̀lú ìbejì tuntun mìíràn. Ọlọ́run kan ó wà tó lè ṣe ìyanu tí yóò jọ ọ́ lójú tayọ èrò ọkàn rẹ lọ. Mo gbàdúrà pé bí ó ti wà, yóò fún ọ ní ìyanu lónìí ní orúkọ Jésù. Kì í ṣe pé Ọlọ́run lè ràn ọ́ lọ́wọ́ nìkan,
ó ń fẹ́ pẹ̀lú nínú bíbélì kíkà tòní o. Adẹ́tẹ̀ kan wá sọ́dọ̀ Jésù, ó sọ wípé òun mọ̀ pé Jésù lè sọ òun di mímọ́ o, ṣùgbọ́n kò dá a lójú bóyá ó fẹ́ láti sọ òun di mímọ́. Olùfẹ́, o lè máa rò nínú rẹ pé mo mọ̀ pé oníṣẹ́ ìyanu ni Ọlọ́run yìí o, mo mọ̀ bẹ́ẹ̀, mo sì ti rí iṣẹ́ ìyanu tí ó ti ṣe, mo ti gbọ́ àwọn ẹ̀rí tí àwọn ènìyàn ti jẹ́, ṣùgbọ́n kò dá mi lójú pé yóò fẹ́ láti ràn mí lọ́wọ́. Mo pàṣẹ ní orúkọ ẹni tí ó pè mí, ọjọ́ rẹ ti dé lénìí. Tẹ̀síwájú kí o bí léèrè fún ìrànlọ́wọ́ tí o fẹ́, ìwọ yóò sì gba ìrànlọ́wọ́ náà ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà: Olúwa, mo mọ̀ pé o fẹ́ o sì lè ṣe o, jọ̀wọ́ ràn mí lọ́wọ́. Ẹ̀já sọ pé bàbá mi, mo mọ̀ wípé o fẹ́ o sì lè ṣe. Olúwa, ràn mí lọ́wọ́ ní gbogbo ìpele ayé mi, gbogbo ibi tí mo ti nílò ìrànlọ́wọ́, nínú iṣẹ́, nínú ìṣe, nínú ọ̀rọ̀, nínú ìhùwà, nínú ohunkóhun tí mo dáwọ́lé tí mo ti nílò ìrànlọ́wọ́ rẹ. Olúwa, jọ̀wọ́ ràn mí lọ́wọ́. Olúwa yóò sì ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Náání wọn, àní náání o. Ó dàbọ̀.